ko mini fideja wallahi ton bolani wa se timonya la yoni ani se ona ko ko mini lola taufik se ona tenu desi nori ni patiki oruko mi ni kayode ademu iṣẹ ọna ti mo n ṣe ni iṣẹ ileke ati iṣẹ mosaic oruko mi ni babawale adeniyi ileke lawa yan layo ta n fi yaworan oruko mi ni villager lari ayuba ijekanu awọn villager to wa nbi ti awọn iṣẹ mi wa nbi lati awọn ti awọn colleague wa ta jọ jẹ villager ọdun oṣu to jẹ ọdun to ma n ṣe lọdọọdun to le jẹ pe inu igbo ọsun naa lawa naa wa anfani to wa nbẹ pọ so gbogbo awọn oyinbo to n wa kakiri orilẹede agbaye to ba n lọ sodo wa ya odo wa because iṣẹ ọna o jẹ pataki to jẹ pe jẹpọ to gbọdọ foju ri ni yato fun ile ti wọn foju ri lẹyọkọọkan ninu igbo bọ ibi gbogbo wa a ko gbogbo ori wa jọ ibi ni ibudo asa everybody wa lukaku lo ni ibi kọkọ to ti ṣe bọ ibi oko gbogbo wa pọ patapata lẹyọkọọkan lẹgbẹ adẹ ni oriṣiriṣiriṣi aspect olukaku fi ṣiṣẹ tara ti ṣe ilu osogbo jẹ ilu asa lati ayibaye ti o si jẹ pe bẹẹ ma gbọ awọn elere ori tabi olorin ninu wọn la ma dapọ duro lati pọ ilu osogbo yii ni wọn ti bẹrẹ ọga to kọ awa nise bi olóyè jimoh ibrahimu chief murano yilami awọn ori itage na wọn discover iṣẹ ti wọn nigba gbe asa yẹn de ni time yẹn so ọlá ti wọn ìtàn yẹn làwa náà wa fọlò títí di ọjọ òní ọdọ jimoh ibrahimu làwa náà ti bẹrẹ kàríà ìgbésí ayé wa nípa àṣà. bíta wà yìí ó ti mú ìtẹ̀síwájú bá iṣẹ́ wa lọ́nà púpọ̀ àwọn èèyàn ń wá láti dalẹ̀ wọn bá wa ra jàǹdí tó bá dẹ̀ dín a ríra wa àtún bá wọn sọ̀rọ̀ àtún ní connection mi sí. À ń gbẹ igi lére à ń ṣe aṣọ gẹ́gẹ́ bí aṣọ àdìrẹ ayé àtijọ́ ilé tá à ń fi cassava paste lédè òyìnbó ṣùgbọ́n lè ti bá wa ń bí à ń pè ní ẹ̀gẹ́ inú wọn fi ṣiṣẹ́ sí orí àwọn aṣọ náà àwọn kan wà ló jẹ́ pé batik ni ẹ pé kandu wọn náà fi ṣiṣẹ́ sí orí ẹ̀ ó wà ní ìpele sí ara wọn àti ilé àwọn tó ń fi pen pẹ̀lú ink tí wọ́n fi ṣe ilé táǹpì ní pen and ink ìyẹn náà wà oríṣiríṣi bẹ́ẹ̀ ló wà a ní duvet àwọn aṣọ tán tẹ́ sí orí ibùsùn ní ilẹ̀ olótùtù tàǹfì ọwọ́ sí níbí eléyìí tó jẹ́ pé kò sí iṣẹ́ machine kankan níbẹ̀ tó jẹ́ pé láti ilẹ̀ títí dópin ọwọ́ ni a ní eléyìí tí a fi ń ṣe ẹ̀ṣọ́ sí ara ògiri a ní eléyìí tí a fi ń ṣe ẹ̀ṣọ́ sí orí ibùsùn a ní eléyìí tá à ń wọ̀ sọ́rùn ní oríṣiríṣi bẹ́ẹ̀ ni a ṣe iṣẹ́ tí iṣẹ́ ọ̀nà wá ń bí. oríṣiríṣi àwọn iṣẹ́ ni ó wà ní gbogbo ibi tá a wà yìí àwọn painting wà bí àwọn eléyìí tó wà ní aráàlú náà èmi ni mo ní painting eléyìí láàrin ayuba orúkọ mi iṣẹ́ mi ni so òun náà làwọn eléyìí ìsọ̀rí oríṣiríṣi eléyìí villager dennis ló ní eléyìí ìlú villager kọ̀ọ̀kan ni ó ní iṣẹ́ ọwọ́ calvin ní eléyìí àwọn villager dada ló ní eléyìí ló ṣe àwọn iṣẹ́ yìí àwọn iṣẹ́ wà bẹ́ẹ̀ káàkiri eléyìí villager ló ní eléyìí villager eléyìí ara àwọn villager wà ní ṣùgbọ́n student mi tó ń kó àwọn iṣẹ́ wá síbí ó dẹ̀ ṣiṣẹ́ ń bì à ń encourage àwọn student náà tá bá good ní school tá bá rí àwọn iṣẹ́ wọn tá bá wò á gẹ̀ síbí ara àwọn student wa ó ṣe àwọn eléyìí villager náà ara àwọn student wa ló ṣe eléyìí villager fẹmi johnson yẹn náà plenty ẹ náà ni eléyìí this is oil on board oríṣiríṣi medium la máa ń lò fún iṣẹ́ wa à ń ṣe lórí aṣọ à ń ṣe lórí plywood à ń ṣe lórí paper bí irú àwọn eléyìí tó wà nílẹ̀ báyìí à ń pè àwọn eléyìí ní paper work ọ̀dà ni ọ̀dà la lò láti fi ṣe àwa ṣe sórí paper ìkan lára àwọn èèyàn wa tó jẹ́ pé ìlú òyìnbó ló fi ṣe ibùjókòó ṣùgbọ́n nígbà tá bá ti rí àwọn iṣẹ́ wọn a máa ń kó pọ̀ torí gbogbo ibi tá a wà yìí ibẹ̀ la máa ń kó gbogbo iṣẹ́ artist pátápátá lóṣogbo tó
ba ti le je pe isubo yi le ti ko awuran to ti se awuran ibi la ma ko wa suraju abdul oloshe ile lare ayuba paperwork mi ni ti eyan se ti board mo se ti canvas mo tun se ti paperwork so on to ba wo loka loku lo le ra paperwork lo wa ni gbogbo awon bi eyin de ni balogun kanu awon agba artists ni o je pe o wa leko to ti se a lot of exhibition come on eyin de balogun ni oruko e je so awon paperwork bi keke ni awon ile to je pe inu glass na ma frame boys ti o je pe nkan teyan ka ma gbe ko awon ile na Vileja Kayode Adewumi Ilekeni ati frame ile ole mi a se a frame elomi na le so pe o frame o fe ma gbe lo be a gbe fun o vile ile Vileja Femi Aro lo se ile lo se ile Vileja Femi Aro lara awon to koja 2377 won lo se ile igba ta lo ba awon baba wa na ni le pe a fe ki ise won na ko wa ninu odo wa kan le mo pa awon na ni baba yen se oloye Ibrahim awon na gbe ile ifuwa lati je ko wa nbi anybody to ba debi ka ma se afihan fun won oloye Jima Ibrahim lo ni ise ifeti ni won ni Dennis Vileja Dennis o na lo se ile ise o wu lele owu na fi se te ba ri bayi te ba fi e ri pe owu na rara le male ta fi nkan le o ni le fi se ise titi ara awon villager na lo o se awon ile ara awon villager wa ni ile itan ile villager ola itan olarin wa lara awon villager ni to wa nbi ise titi e ni bo se sise ti e ni go fi ink ink ati ya awon eri ink ni o fi ya titi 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 e ti o fi pari e ati plywood ori plywood lo se si ile ja Kayode Adewumi o lo se ile lara awon villager na ni ile kemi bari e ri ki o ri titi ti ile kemi ori board ile ja Kayode Adewumi o lo ni ile o lo ri sirisi this is oil on canvas painting lanre ayuba mi ti mo soro emi na ni mo se ile oil on canvas so on ile mi ja bo lanre wa yen na lo se ile nitori pe ise wa gbodo pin meji meta ibi ta ba ti e si ni tan ba ta ikan won a le gbe kan pada si ibi ti won ti ta lo fi je pe artist kan gbodo ni ise bi meta meri si ibi to gbogbo ere to ba ti mo nipa asa to ba wa si bibai a ma ko ni se ona ti o je ajogunba ti o je di ojo waju ti o fi tomo ti o fi toyawo ti o fi jeyan laye nibi ta wa yi ati ri awon to ti lo si reyin ati ri awon ti won ti ise asa ina gbe lo si ipinle mi ti won ti so ire nbe ise ibi ta wa yi be la fi ko awon eyan ni ise ti awon na si jeyan awa na ti wa nibi ise ipe ise ina la nje a ni ise mi o je ise ti ojo waju re da o je ise ti eyan le fi le omo lowo ati awon iwe to wa nsin tan le mu je titi ojo aye raye ti won ni si iwawo se se a si mo to won sona pe tori aworan ta yin aye o ma je ki inu le yin o dun tori ti ri ta aworan to wa nbe ta ba so itumo re fun mi o le je boya ololufe boya ni teyan fe o aworan kan to wa nbi o ni itumo o si je itumo to da ojo waju ni gbogbo nkan to wa nbi lo wa nínú oṣogbo pàtàkì awobìnrin àkọ́kọ́ awobìnrin náà ni à ń gbé nípa aṣọ yìí à ń gbé lárugẹ. ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà ló gbà láti fi mú iṣẹ́ ayé tó rọrùn bá gbogbo àwa tó wà ń bí kí n mọ̀ sọ pé èmi nìkan nítorí pé nígbà tí a wà ní ìgboro wọ́n máa ń wá wa káàkiri pé lágbájá àlejò mọ̀ ti dé sí bí báyìí sẹ́kù ọjà yín wa ṣùgbọ́n nígbà tí ọlọ́run ti ṣe bí báyìí fún wa ta ti wà níbí ojú kan náà ni gbogbo àwa tó wà ní ìgboro ojú kan náà ìbára la wà tí àwọn àlejò wa ṣẹ́yìn ìṣẹ́jú wa máa bá wa láti wá ra ọjà kan tàbí kejì. ìpele tí ọ̀nà tó wà ń bì àlè sọ́tán àwọn aṣọ ìbílẹ̀ wà aró ìbílẹ̀ ó wà aró eléyìnbó tán pè ní dígbódà ó wà oríṣiríṣi àrùn àwòrán tán fi ọ̀dà
ti won fi se ise owu wa tan fi owu se ise eleke lori tirisi o wa ti won se ise awon ma to je awon oga wa ta ba nda ko jimo ibrahim ti fun ran oye lami ta so ru pos ogodele gbogbo ti janimo yakiri awon ile idu aye ati gbogbo se tawon aye ti ko atan tan ko awan biba an baba wa olokuta so ise won wa bi ise to wa bi a le katan tori ojojumo lawa na to bi mo kun mo a tun wa ogbon wo la tun le da ise wa ko to yato ko ti eyin ba so ise to wa bi ko niye nibi ta wa yi ni ori ile agbaye ko si ojumo kan ka mo ri awon oyinbo awon alawo dudu alawo funfun ti o wa si bi iru ana ka ni asiko ana ta se ipade ka ni bi le wa ni awon oyinbo to wa bi lana won to bi 20 je pe ajo won ba raja atunjo ya photo atun gbe si ori Facebook aye lujara ori gbogbo eyan ri ori Facebook na mi tin connect wa abo sobo artist village na pe bibe so o mu je ki awon eyan ma wa si bai ni gbogbo igba ti wa wa ta si wa nbi na ti na ti wa ndo je pe won je ojo ibi le lo mi tin ri lati di bo mo ati aya ati se exhibition dadan biba atun invite awon ti se omo osun tan je bill professor lati unibank lati wa share vision biba ni osun keta ni odun gbogba la ma share vision biba o kere ju emiji lodun asiko ta da ma share vision ni igba ti osun ba de a invite gbogbo awon onise ona mi o si losogbo yellow me kiri another town to wa ni capital na wa won je yan wa ayin fight won gbogbo wa a jo ku se ona yi a jo ku jo orisirisi re o to ba de wa ise ni tan ba fe won ara chuju bo bravo ya na di wo o ga bi ni won ni awujo awon artist a le ko yan won kere gbogbo agbaye awon ni o je en ti o introduce beat painting gbogbo tawa na ni lanfani tawa na fi tawa na kogbon be tawa na tori alawo ko mo gbe odo won for good 8 years then ori gumere gbogbo agbaye mo ti mo won awon eyan wa awon ajuwa tan po gan tawon tan je mo fo wa iya nike mo mo wa na ni oje awon tan tun je bi obirin tan ti wa niwaju awon kan ti travel ale ne daruko won lo ti to rawo si Nigeria mo ojo la si ona o dara iru ibi ba ngba ta da sile le baba wa ta ja na kabes awon na ki le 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 a si ti ko bi ba nsin ta ba ni ka ma wo to o du me to ko o wa ja la wa ko ra jo pe ngba ko le si la ẹja kó gbogbo ẹni ṣọ́ọ̀bù tí wọ́n ń gbà yẹ arẹ́gbẹ́dẹ́ tó dé ó tó mú ṣọ́ọ̀bù àwọn míì lọ wá níra nígbà níbi tí ó ti yẹ ká máa jẹun táwa ti yẹ gbogbo àti wá lè àdìpọ̀ ní máa di ìgbà àti àríwá àdìbá yẹ gbogbo wa máa ní wọn wá níbà tó ọjọ́ iwájú bíbà ẹ̀ ó dáa nígbà tó wá débì àtúwá máa ń kọ́ àwọn ọmọ tó jẹ́ ọmọ ìjọba ọmọ skul bí ọmọ secondary school a ti invite wọn bí ẹ̀mejì tá a ṣe program wọn bíbà tá a dá wọn ní ìdánilẹ́kọ̀ọ́ àwa la lówó tábìrá gbogbo material tán lò ohun tán lò má kọ́ wọn bọ́n ṣe lè di àdìrẹ́ rè fẹ́ẹ́ ṣe lè yí rè tí inú ọmọ yẹn sì dùn nínú àwọn ilé ẹ̀kọ́ yẹn ni òṣogbo grammar school wà àtàjọ high school wà ọmọ yẹn tó bí 30 tá a ti kọ́ níṣẹ́ bíbà jẹ́ pé kò dẹ̀ sí tá à ń ṣe lọ́dọọdún bíbà a máa invite wọn àtọ̀gá wọn tán máa ń wá nínú ẹ̀ ọmọ mi ti wá láti technical school láti gbọ̀ngàn. Nílùú Ọ̀ṣọ́gbó tí àbá sì ń tẹ̀síwájú báyìí kò sí ibi tí wọ́n ti ní mọ Ọ̀ṣọ́gbó nípa iṣẹ́ yìí bífọ́ gan ká tó sọ pé à ń tẹ̀síwájú gan kò sí ibi tí wọ́n ti mọ Ọ̀ṣọ́gbó nípa iṣẹ́ yìí nọmba wà ní wa orílẹ̀-èdè ìgbàyé. Ìlúdà Ọláì Tambọ́lárìn wa ànímọ́ àmìrì ìjọba ẹ̀rí pé nígbà tí òyìn apá ọbí ọdẹ apẹ tó gbé àwọn ẹran tá ń bọ̀ àwọn ọdẹ ẹjẹ láti lọ tán lù mí tá ń bọ̀ láti inú ogun láti rẹ́rìn apá fìlẹ́jà láì tábọ́ láàrin wa ni ó ṣe ilé ara àwọn fìlẹ́jà ń bèèrè ó ara iṣẹ́ àwọn fìlẹ́jà tó jẹ́ pé àwọn ọmọ tá à ń train tá bá ti rí wọn tán ṣiṣẹ́ tó dáa
agba a encourage won a ba won ta a si fun won lo won lati fi sise mi ile na ma npe ni quit awon mi ma npe ni duve but quit la wa npe to la se workshop we bi to je pe owo la fi se la fi mo bora awon ibo ma saba ra la fi ma bora ninu otutu ni an ba lu awon to ma lu air condition nule oni won ma fi bi blanket aye jo a nse ona ni a nse awon aso lolopa marun marun to je pe aso adire olopa marun marun oni bi won se ma ra ni lapa marun marun to je pe leja kokan lo ni stand ti e to je pe na tun ma nse gbogbo awon ile to awon to wa loke ise abere ni te ba ri bo se wa yi machine o sise kankan be owo na fi ise gbogbo e won lo lo bayi kainde kainde yoboro kainde yoboro olo se gbogbo ise yi te n wo yi abere lo ma nlo ni te lati fi ise abere ati owu lo fi se gbogbo ise yi bo se ma sise ti e ni ba ku nbe abo si awon ire ni lori sirisi ire ako ire abo ire ibeji gbogbo e tori ipele ipele ni ise wa nibi ipele ipele ni ise wa nibi section le gbogbo nkan to wa nibi ise ire ni ire gbigbe se nkan ta awon kan to yan laayo bi won gbeleku won gbe odo opan fa lori sirisi lo won ni opan fa lele bayi onako sibi won gbe ose ose shampoo ose shampoo re o won gbe ose shampoo won gbe ere ibeji won gbe ere ibeji won gbe tako won gbe tabo awon ise gbogbo awon ise ire ni gbogbo bi ti mo do si gbogbo bi tan ko ise ire si niyan bo e ba re le to wu ni bi lati ra won ra e ba si wa pe nkan bayi le fe gbe pe e ba mi gbe nkan bayi e ba mi gbe nkan bayi awon to wa be gbogbo omo kan wa ni itansin ti won o ti ni ise lo kan wa si Osogbo Artist Village Osogbo Artist Village a tun le aye won se ise ti won o je di ojo waju won wa biba ye se pe kan ka jade kan lo mo gun okada kan ri 1000 lo ni 2000 lola iye ko lojo waju ninu okada tan gun elomi le ba si de po ti biba wa joko wa sise ni biba n gba da kale nsin awon kan ti ti biba kan ti lo si ilu oba kan ti de awon kan wa lo nisin ti ilu oba na wa so eni ti ko lero pe on le de ilu oba to wa si bayi to lo de se fun ni rorun e jo kini tun wa igbesi aye ti yato oun lo wa tun amulo nbe to ba le mo me meji meta ati yawo e awon na awon ko ja soke oko ki wa la ni olorun o se fun wa n gba ni ru biba awa tun be awon ijoba wa kan ran wa lowo to reyin na n gbe de biba eri bo se ri a ni di owo owo ta wa na pa nsin ta n pa biba ni la fi n tiraka diẹdiẹdiẹ ta ba taja ka yọ bi 10% ìdá mẹ́wàá ni ni onígbàgbọ́ mọ́ ń pè àti owó kọ̀ọ̀kan táwa náà bá rí lẹ́kọ̀ọ́kan la fi ran ra wa lọ́wọ́ a nídìí àǹfààní ìjọba ń bíbà gbé a lọ́wọ́ sókè.